Egba mi o, ariwo wo niyan baba seyi ma lo ndan yawo e o ti di baraku iwa ipa niyan ke ki la nse nipa e e fe josun ati so sugbon ko gbo ati jawo nbe a o le jawo o e je ka fi tu awon agbofinro tabi baale leti ani lati daabobo iya seyi ati gbogbo awon to wa ninu ipo bayi ani lati je ko di mimo ani lati daabobo awon omo wa obirin egbon ati aburo wa obirin ati awon iya wa ki atako iwa ipa ati aidogba laarin takotabo o ti ya bawo ni mo se le dasi e darapo mo wa lori women radio wfm 91.7 lodi si iwa ipa ati aidogba laarin takotabo ohun ti o da koda lapapo atunse daju e ba wa pade ni ikan ni 91.7 fm women radio ni gbogbo ojo isegun tuesday ni ago 5 fun akanse eto ohun ti ko da koda ohun re se pataki e je ka daabo bo agbegbe wa.